ojumo ki bon kojo wo so ana bi eni ji mo ogo tutu mo fun e ire ayo awa e wa ire idunu awa e wa ire ola awa e wa ire ko wa nwa mu mo wi pe lana lo ni ibanuje sugbon leni ojo tutu yo se bi ti olorun ni le ati ekun re aye ati awon to tedo sinu re bi o se ngbo mi leni ni ki ona re la gbogbo ibi to ba de kura anugba ire owo opo ko wa nwa jade lo leni pelu igboya jade lo leni pelu igbagbo lo ki o lo se rere lo ki o lo ra anugba gbogbo ibi kibi to ba de la ngba fun ni ile yin ekun re ojo ni o di erin latasiko yi lo idunu nibi to fokan si wa riba ko je tebi leni bo se njade lo o ni saseti tori pe o ni o tetabi lo je sile niwaju mi ni soju awon ta mi o da roro si mi ni ori agogo mi si ko akuwo sile ni toto ire ati anu yo ma tele mi leyin gbogbo bi to nlo ire ati anu yo tele eleyin ire ogo yo tele eleyin ire idunu yo tele eleyin anu olorun ni bi to fokan si adide ayo alafia ni mo fe o gbogbo eyin te wa ninu leyi mo pa lase ona yin ko la gbogbo enu to n taku e lodo olore loruko jesu kon dake enikeni to ba ba oja oluwa yo ba oja eni to ba binu si o oluwa yo binu si won gbogbo eyin te wa nibi ti mo wa yi ona yin ko la gbogbo eyin te n gbohun mi te sami gbogbo agbara ti esu fi n ja yin logun ni ikoko agbara yen ko baje lateri lo ni ki orun ko la tori oro yi a o pe yin ni oruko tuntun a o pe yin ni ogo tuntun a o pe yin ni irawo tuntun te ba foso amo bo ba sa agbe ilekun anu ase fun o wa ronu abayo a de dun fun edale gbogbo eyin te n gbohun mi te sami oni fogo petan jesu oluwa wa amen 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 amen.